Ẹ káàbọ̀ padà nínú ẹ̀kọ́ ṣáájú adébáṣe lè mọ lo differentiation ganu sí àwọn function tó wá lágbọ́nni product àbí lágbọ́nni quotient. Lọ́pọ̀lọpọ̀ ìgbà a lè ní àwọn function mìíràn tí wọ́n ká wọnú ara wọn bíi pọ̀nmọ́-tata ká wọnú ẹ̀. Àwọn function yìí tá à ń pè ní composite function a lè mọ lo differentiation ganu sí wọn pẹ̀lú pé a máa lo òfin chain rule. Nínú ẹ̀kọ́ yìí màá máa ṣàlàyé ráńpẹ́ lórí ní ta ti ṣe kọjá, màá dẹ̀ mọ ṣàlàyé òfin yìí bákan náà. Ẹ mú gègé yẹn bá mi ká lọ. Lánàá a bẹ̀rẹ̀ differentiation adẹ̀lẹ̀ àṣàlàyé fún wa pé orúkọ míì tá a máa ń pè differentiation òun náà ni differential coefficient tàbí derivative so tàbí gradient of a function. Àṣàlàyé pé ọ̀nà tá a lè mọ gbà wá gradient sí kọ́ọ̀fù kan so òun náà ni kí ni o òun náà là ń pè ní differentiation. Àdẹ̀gbé wá láti agbọ́n ní first principle. A ní first principle òun náà ní algebraic way tẹ́pà mọ́ ṣe kí ni o tá a fi lè mọ wá derivative function kan. Tá a bá gbàgbé a ní tá a bá ní f of x derivative yẹn tí ń ṣe differentiation àti differential coefficient yẹn yóò mọ jẹ́ f prime of x ní functional notation. Ó dẹ̀ sì lè jẹ́ dy dx ní Leibniz notation. Àlóhùn náà ní kí ni o limit as h tends to 0 f of s plus h minus f of s divided by h. Bùkátà láti ha sórí o, a lè derive ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe derive ẹ̀ lánàá náà. A sọ àwọn standard derivative oríṣiríṣi tó yẹ ká mọ̀ lágbárí a derive ọ̀pọ̀lọpọ̀ wọn. Òun náà ní lákòótán tí n bá ní y bí pé ó jẹ́ s raised by n mo ń dy dx mi yóò mọ̀ fún mi ní kíni o yóò mọ̀ fún mi ní nx n minus 1. Òun náà ní pé tí n bá ní y is equal to 5x raised by 3 ẹ mọ́ dára yín láàmú. Èyí tí derivative rẹ̀ ó jẹ́ náà ní pé kíni o màá máa multiply index yìí. Index tí mo ní bí báyìí 3 ni o. Màá máa multiply 3 yìí pẹ̀lú àwọn number base yẹn. Yóò mọ̀ jẹ́ 3 times 5x ẹgbẹ́ yóò mọ̀ jẹ́ 15x. Màá máa yọ 1 kúrò nínú index àtijọ́ yẹn láti fi get index titun. Ṣé ẹ pé 3 mo ní tẹ́lẹ̀ ń wá yọ 1 kúrò ń bẹ̀ yóò máa jẹ́ 2 so 15x square. A dẹ̀ ṣàlàyé pé lọ́pọ̀lọpọ̀ ọgbà a lè bọ́ rí function wa ní polynomial bí a ti bá nírú nǹkan báyìí 5x raised by 3 plus 2x square plus 9 ìgbà yẹn mo ní linearity property ó mọ wọlé torí derivative wa náà satisfy linearity property. Òun náà ní pé tí n bá ní d dx of u plus v ẹ mọ́ dára yín láàmú. Òun náà ní pé kí ni o a máa differentiate àwọn function yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan àwọn term yẹn lẹ́yọ̀kọ̀ọ̀kan. A tún ṣàlàyé pé tó bá wá lágbọ́n ní product ńkọ́ bóyá tí n bá ní function méjì gẹ́gẹ́ bí àpèjúwe u àti v níbí báyìí tá méjèèjì wá jẹ́ function of x. Ẹ rí pé tẹ́ bá wo àjọṣe tó wà láàrin u àti v níbí báyìí product ni o. Àdẹ̀rí standard derivative tó jẹ́ pé ó lè bá function tó wá lágbọ́n ní product ṣiṣẹ́. Mo wá lápèjúwe pé tí n bá ní x square sin x nítòótọ́ mo mọ̀ láti bí standard derivative mi pé derivative x square 2x ni ó mọ̀ jẹ́. Mo dẹ̀ mọ̀ derivative sin x náà pé cos x ni ó mọ̀ jẹ́. Ṣùgbọ́n lápapọ̀ wọn bóyá tí product tàbí multiplication bá ti so wọn papọ̀ yìí mọ̀ tí derivative fún wọn mọ̀ jẹ́ o. Àjá sí pé a máa lo product rule. Bó mo láti máa ṣe òun náà ni pé derivative mi yóò máa jẹ́ pé kí ni o a máa differentiate lákọ̀ọ́kọ́ the u dx a máa fi ẹlẹ́ẹ̀kejì lẹ̀ bó ṣe wà then plus a máa differentiate ẹlẹ́ẹ̀kejì the v dx a máa kọ alákọ̀ọ́kọ́ bó ṣe wà so tí ẹ bá ń sọ bẹ́ẹ̀ láti rí formula yìí. Kódà tó wáyé pé mẹ́ta ni kódà kí ní bẹ́ẹ̀ bí y is equal to uvw òun náà ni pé máa differentiate alákọ̀ọ́kọ́ u prime ṣe hàn pé u prime náà ni derivative ní functional notation máa fi méjì yòókù lẹ̀ mọ́ ṣe wà then plus máa differentiate ẹlẹ́ẹ̀kejì èyí ló kàn v prime máa fi méjì yòókù lẹ̀ mọ́ ṣe wà then plus máa differentiate ẹlẹ́ẹ̀kẹta máa fi méjì yòókù lẹ̀ bọ́ ẹ̀kọ́ ẹ̀kẹ́ ní márùn bẹ́ẹ̀ ṣe máa ṣe nìyẹn. A tún ṣàlàyé ìpè tá a bá ní function wa lágbọ́n ní quotient a ti mọ̀ pé quotient òun náà ni division bí sọ́ọ̀mù ṣe jẹ́ addition tí difference jẹ́ subtraction tó yẹ pé product multiplication ló túmọ̀ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni division wa ṣe jẹ́ kíni o tó ṣe jẹ́ quotient. A ní tá a bá ní function a ní quotient náà
a lè rí standard derivative tó yẹ kó lè mú òun náà ṣiṣẹ́ o gẹ́gẹ́ bí àpèjúwe tí n bá ní x square over e raised by x nítòótọ́ mo mọ derivative x square mo dẹ̀ mọ derivative e raised by x mo mọ derivative wọn lọ́tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n mo derivative wọn lákòótán àjásígbà yẹn màá máa lo quotient rule fún kí dẹ̀ ní quotient rule òun náà ni pé mo láàmọ akọ tìsàlẹ̀ a differentiate tòkè minus akọ tòkè a differentiate tìsàlẹ̀ divided by tìsàlẹ̀ squared so ibẹ̀ ni adó sí ní àná pẹ̀lú ọgọ́lọ́mọba a mọ̀ tẹ̀síwájú láti bí chain rule ní òní chain rule kí ni a ń pè ní chain rule nígbà mìíràn a lè ní composite function o ṣe é pé nísìn mo ní tó bá fún wa ní function kan gá pé wọ́n fún mi nírú nǹkan báyìí x squared sin x divided by e raised by x ṣe é pé mo níbi tọ́kàn yóò kọ́kọ́ lò ní pé ẹ kọ́ wò pé sọ wà ní standard derivative wa tí ò bá sí ń bẹ̀ ẹ̀rọ a ní àkótán eléyìí nínú standard derivative wa mo ní wàá wò pé ṣé function yẹn so wá ní in form of fraction tí function mi bá ti wá ní in form of fraction ajá sí pé mo lè lo quotient rule fún ṣùgbọ́n tó yẹ pé function mi ò wá ní in form of fraction ṣùgbọ́n ó jẹ́ product ara wọn tó yẹ pé àjọṣe tó wà láàrin àwọn function méjì àbí èyí tó ju méjì lọ product náà ajá sí pé mo lè lo product rule bó wà ní tó bá fún mi nírú nǹkan báyìí sin 2x àkọ́kọ́ náà sin láàmọ̀ nítòótọ́ mo sọ in ti sin báyà 2x ó mọ̀ jẹ́ tó wáyé pé a bá ní constant àti argument wà táyé pé a ní sin nǹkan kan yẹn pé mo ní derivative sin angle kan yóò mọ̀ fún wa ní cosine angle yẹn padà so ti tó wáyé pé angle ìgẹ̀ngàn ni wọ́n fún wa bẹ̀tírú eléyìí nísìn ẹ rí i pé function of function ní composite function ni o sẹ́rí a lè gbàgbọ́yé composite function bíi pọ̀nmọ́ tata ti sáwọnú rẹ̀ pé kì í ṣe pọ̀nmọ́ lásán ni pé tẹ́ bá kọ́ fẹ́ jẹ pọ̀nmọ́ tata sáwọnú rẹ̀ ní tọ́pọ̀lọpọ̀ mọ́ ń ṣe òun náà ni pé ẹ̀rí pa ọkọ̀ fa àtàbẹ̀ mu ká tó jẹ pọ̀nmọ́ so gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìdí ni pé a lè ya àwọn méjèèjì ṣe é pé mọ́ àwọn àpẹẹrẹ tá a ti mọ̀ ṣe tẹ́lẹ̀ x square sin x sin dá dúró gẹ́gẹ́ bí function kan fúnra lára rẹ̀ x square náà dá dúró gẹ́gẹ́ bí function kan fúnra lára rẹ̀ mo rò bóyá abáwọn ṣùgbọ́n lẹ́yìn nísìn ilé ya 2x yóò ọ̀yà ẹ ti pé tí bá ya 2x nísìn kí ló kún lẹ̀ sin ẹ ti gbẹ̀sẹ̀ báwọn so ti báwọn torí sin ò lè dá dúró àyàfi kó yẹ kó ní argument ni àwọn bóyá bí angle yẹn ní bíbá yẹ argument yẹn jẹ́ 2x ajá sí pé tó bá ti káwọnú ara wọn báyẹn á máa pè ní function of function mo rò bó ti mẹ àpẹẹrẹ mìíràn ni pé tí n bá ní bóyá bí irú nǹkan báyìí mo ní 2x minus 3 everything raised by 7 function of function náà lòun náà fa torí function kan lélẹ̀ mo rò bó ti mi báwọn function kan ní gbogbo ẹ̀ náà lákòótán ajá sí pé n lè yà wọ́n torí nísìn ẹ rí i pé tí n bá ṣe kí ni o tí n bá pa ti ògì ní ọ̀rẹ́ ẹ rí i pé sẹ́wọ̀n kan mọ̀ wà lókè bí kẹjú ọmọ sókè ṣe yóò bá láàkáyè mu kí ẹ mọ́ fọwọ́ pàdé rẹ̀ padà tó ti bá tó tá bá ti nú àwọn nǹkan báyìí function of function ni ajá sí pé tẹ̀ bá fẹ́ kí function of function kọ́ mọ́ dàpọ̀ mọ́ product rule ní tẹ́mọ̀ wù náà ni pé kí ni o ṣé mo lè yí àwọn function yẹn tó àyè pé ti lè yí àwọn function yẹn product lẹ́mọ̀ lò àwọn kálá ṣe quotient rule òun ò nẹ́ra torí quotient rule ẹ bá ti ní function yẹn ní form of fraction a lè lo quotient rule fún bó láti máa lò láti máa ṣe composite function so tàbí wọn nínú àwọn òwe mìíràn wọ́n lè pè ní kí ni o wọ́n lè pè ní function of function so wọ́n lè pè ní function of function bó láti mọ̀ sí wọn náà ni pé tí n bá ní y is equal to f of g of x kò lè rárá torí mo mọ̀ pé y ó jẹ́ function of x tí n bá jẹ́ bàbá fún yín tẹ́nìkan náà jẹ́ bàbá fẹ́mi ajá sí pé bàbá mi ọmọ jẹ́ bàbá yín ẹ ti gẹ́tì ẹ̀ báwọn ìtumọ̀ rẹ̀ náà nìyẹn òwe ẹ̀yẹ eléyìí ní sè ajá sí pé tí n bá fi u mi ṣe g of x màá differentiate ẹ pé differentiate dependent variable mi bíbá yìí ti jẹ́ kí ni o ó ti jẹ́ u yóò máa jẹ́ du dx pé láti bíbá yìí máa mọ kí ni o du dx nísìnyí báyìí y mi ó máa jẹ́ kí ni o mo ti fi arákùnrin yìí ṣe u yóò máa jẹ́ f of u ọ̀yà kí ni derivative tí mo lè fàyọ bíbá yìí dy du
so ti yé mi báwọn torí dependent variable mi báyìí y ni o á já sí pé dy dx mi yóò máa jẹ product méjèèjì jẹ́ mọ́ ṣàkíyèsí o dy du times du dx pé tẹ bá kíyèsí du ó padà gé du kí lá padà mọ́ nílẹ̀ dy dx eléyìí lá máa ń pè ní chain rule bùkátà láti há sórí ara ní tẹ́mọ̀ ṣe náà ni pé dy dx ní wàá kọ báyìí dy dx ní wàá gbé du sí ìsàlẹ̀ lẹ́yìn du sókè lẹ́yìn nínú àwọn àpẹẹrẹ tá a bá débi àwọn application òun náà ni pé bẹ́ẹ̀ ní sí kódà mo lè ní dv dr tí n bá fẹ́ yọ lágbọ́nrin tí tàbí tí n bá ní dv dr so ti yé báwọn tó wá jẹ́ pé mo fẹ́ rí with respect to t ajá sí pé mo lè kọ́kọ́ kọ dv dr yóò máa jẹ dt mo bó ti yé mi báwọn tàbí tó wáyé pé nígbà míì ẹ lè kọ pé ds dt so ti yé báwọn so eléyìí lè jẹ́ kí ni o ds dt á rí pé du ẹ rí pé chain rule nìyẹn tẹ́ bá ṣàkíyèsí so eléyìí ó padà mọ́ gẹ́ra wọn á padà máa ní ìta nílẹ̀ bó la ṣe máa ṣe ó yẹ jẹ́ wọ́n á mọ àwọn àpẹẹrẹ wọn.